jẹ jẹmọ akọni mo gba mẹrin pere to jọ mo le de italo o lo ti gba idije ti English Premier League eni akọkọ ni Dr. Carlo Ancelotti o gba idije ti English Premier League pẹlu ko Chelsea eni keji Roberto Martinez mo le de Italy ni o gba idije ti English Premier League pẹlu ko Manchester City eni keta ni Antonio Conte o gba EPL pẹlu ko Chelsea eni kerin ni Claudio Ranieri o gba EPL pẹlu ko Leicester City awon mẹrin to je akọni mo gba lado le de italo re to ti gba idije ti English Premier League awon temi ni o ja wa tan beta